ẹgbà síwájú ẹ̀dá fúláwọn ọdún ẹ ti rí ẹ̀kọ́ bẹ́ẹ̀ láti wájú ẹgbà síwájú. tí wọ́n bá máa ṣe kick-off bàbá wa kábíyèsí nìkan àwọn náà máa wọrí field àwa yòókù a máa dúró níbi touch line. ọlọ́run ká má fi wèrè pọ̀ tiẹ̀ lémi o. ẹjọ́ díje ní sùúrù ìṣẹ́jú márùn-ún ni mo rí ẹjọ́ gbogbo àtàwà mí ẹjọ́ ẹ kúrò mbẹ ẹjọ́. ẹjọ́ gbogbo àwọn tí ò bá ní kankan ṣe bẹ̀ kọ́ kúrò mbẹ àwa àtàwà mí mo wọ jájá vest lọ́jọ́kọ̀ọ́. ẹ lọ́jọ́kọ̀ọ́. You can see it's a majesty. Gbogbo DJ Aya. It's a Pharaoh Majesty there. Gbogbo àwọn tàbá tẹ̀lé kábíyèsí. Ẹ jẹ́ àjọ ní touch line. All right. Ẹjọ́ ibi tí ẹ lé bàbá ló ń pọ̀ lórí field. Ẹjọ́ ẹni sùúrù ẹjọ́ fún kábíyèsí nìkan láàyè. Ọjọ́ tó bẹ.
Èmi ni mo rántí Àṣàbí, aṣojú àṣà ilẹ̀ Oòduà ní ààfin bàbá wa Ọ̀nìrìṣà. His Imperial Majesty Àrólé Oòduà Ọlọ́fin Àdìmúlà Babátúndé Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì. Eré orí pápá tí a mọ̀ sí football tí à ń fẹsẹ̀ gbá ó jẹ́ nǹkan tí ó máa ń dùn mọ́ àwọn èèyàn púpọ̀ láti wò àti láti kópa nínú ẹ̀. Àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà ló máa ń fẹ́ kópa nínú pé bóyá a fẹ́ wòran ni a fẹ́ pàtẹ́wọ́ ni àbátẹ̀ fẹ́ dúró ti èyíkéyìí nínú àwọn tó bá ń gba tàbá dúró ti tàbá fẹ́ wá fún wọn ní encouragement láti rí i pé wọ́n gbégbá orókè. Ṣe rí àwọn tí ó jẹ́ organizers Ọ̀jájá Cup 2 yìí wọ́n ti ṣe wàhálà gan-an wọ́n ti ṣiṣẹ́ rẹpẹtẹ láti rí wípé gbogbo nǹkan tí wọ́n tò sílẹ̀ ó lójútùú ó dẹ̀ nípa. Mo kí wọn púpọ̀ púpọ̀ wọn. Tó bá máa fi di ọdún tó ń bọ̀ tó bá rí ìrànlọ́wọ́ tó jọjú tó péye bóyá ibi tó ti fẹ́ gbá bọ́ọ̀lù yìí bóyá ó tún lè ní koríko jù báyìí lọ bóyá nípa pé kó máa dá mi sí kó tó di àsìkò yìí ni àbí bákan ṣá àbí tó bá rí àwọn báńkì wa ní àbáwọn service providers tó jẹ́ GSM tó bá lè support wọn pé kí bíbá ìtú green jù báyìí lọ kó bá lè reduce dust dáàrin káàkiri. Ọmọ tí ó bá sọ àṣà nù ó so àpò ìyà ó so kọ́ ni ẹ jẹ́ ká máa gbé àṣà wa àti ṣe lárugẹ nítorí pé kí ni gbogbo nǹkan tí a mọ̀ lẹ́nìí gẹ́gẹ́ bí àṣà tí ò bá sí wípé àwọn bàbá wa wọ́n tọ́jú ẹ̀ wọ́n tún ṣe àníbá ẹ jẹ́ ká gbárùkù ti àṣà ẹ jẹ́ ká gbárùkù ti ṣe. Hello, please. Fantastic. Very fantastic. Good defending from Oduduwa College. And as you can see, Progress Academy are really living up to their billings there, trying every possible means there to at least get their own goal. Good one coming from Progress Academy. Fantastic there. Good one there. And very dangerous there. Good defending from Oduduwa College. And that was an infringement against Progress Academy. And it's going to be an advantage to Oduduwa College. Very enthralling encounter this afternoon. The weather is very friendly, 27 degrees Celsius, usual time for weather and temperature for Ile-Ife. And as you can see, the stadium is filled to the brim with plenitude and millions of soccer-loving individuals all across Osun State, Federal Republic of Nigeria at large. You're welcome, ladies and gentlemen. Oduduwa College 1, Progress Academy nil. This is the clash of the Titans. Very fantastic, ladies and gentlemen, sensational style. Sensational style from Progress Academy. Good try again, Oduduwa College. Very fast on the ball. Just in the line, just to the ball. And goes there. Very dangerous. Really good cross there. Fantastic. Absolutely fantastic. One new situation in the stadium. Oduduwa College 1, Progress Academy nil. Yet to get a goal. Good defending there. And to the far side, a good header. Progress Academy getting control, getting possession there. Good control. And loses possession to Oduduwa College. That's it, number 4. What a very great miss. Good defending there. To quickly get himself together, put himself together. And that was a very good one from Oduduwa College.
upsetting and intriguing one indeed. So far so good. Odudua College have been able to get an early goal in the first half. Good defending. Superlative performance from the goalkeeper, Progress Academy. And it's a one touch, you are welcome. Very fantastic. This is just a typical African football. Just like when the indomitable Lions of Cameroon are engaging the Teranga Lions of Senegal. You expect a similar situation like this, and that's what we're experiencing in the stadium. 1-0 situation here. Police make you tell me where you do. They make you tell me where you do. Make you tell me where you do. And so far so good. Wale has been very instrumental for Odudua College. It's still 1-0 situation in favor of Odudua, who are playing on their home soil here. I think that because some management can begin disorganized, so they Liberia, Sudan, and even small Sierra Leone and Senegal come begin Congo Goliath for David like Nigeria. But thank God, say times today, God just won't shake us so that we will really come down to prepare for the bigger competition. Once again, the word na caution. Ladies and gentlemen, today, permit me to recognize the Pro-Chancellor, University of Nigeria, Nsukka, the Den of Great Lions and Lioness. I'm talking about His Imperial Majesty. Good one coming from Odudua College. Ever since the start of this competition, they have always been getting very early goals, and the goal scored in just 1 minute into the first half of this match is an addendum to the fact that they know their onions when it comes to the world of the London against. Because 1980 I did small. If I don't remember, 90s remember. I recognize one-time student of Subola Memorial Nursery Primary School in Badon, His Imperial Majesty. Good one there to the center. Fantastic from Wale from the far side. It goes there again, and it has been brought down. And of course, it's going to be an advantage to Odudua College here. Very exciting encounter indeed, ladies and gentlemen. Ojaja 2 Brisbane Cup 2020. Officially, I recognize Honorable Yinka Lawal, the Yemin Lawal, Honorable Commissioner for Sports, State of Osun, who is also representing His Excellency Alhaji Gboyega Isaka Oyetola, the Executive Governor of the State of Osun. You're welcome. The Honorable Commissioner for Youth and Sports, Osun State. You're welcome. Julius Baja, you're welcome. I recognize once again a one-time student of St. Peter's Secondary School, Omi Okun. I'm talking about the Imperial Majesty. Ladies and gentlemen,
It's quite very enthralling, very thrilling and captivating in the stadium. You can see the plenitude of supporters and the cream of spectators in the stadium this afternoon. Ife, we are great. Ife, we are great. Indíjele, ó yàtọ̀. Adúpẹ́ lọ́wọ́ kábíyèsí tó gbé ìdíje yìí kalẹ̀ fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Adúpẹ́ lọ́wọ́ yín o kábíyèsí tí a. Ladies and gentlemen, very dangerous, and the danger has been averted there with an interception coming from Oduduwa College. One is situation here. Oduduwa, very dangerous in the boxes there. Ladies and gentlemen, this is a penalty. Oduduwa College. You can see the rapturous celebration here. Rapturous. Quite celebration here. Oduduwa College has done it again. One new situation here. Oduduwa College won. Very fantastic encounter this afternoon. You're welcome. Ladies and gentlemen. Highly fantastic. Goal number 2 is a goal. This is a goal. It's a goal, it's a goal. Hey. It's a goal. This is a goal. Goal number 2, ladies and gentlemen. Oduduwa College 2. Progress Academy new. Alright, ladies and gentlemen, you can see the rapturous jubilations in the stadium, most especially from the cross supporters of Oduduwa College here. It's been very, very exciting, highly scintillating and thrilling in the stadium. You can see. Ìdíje tó ṣe ń lọ lọ́wọ́, a rí wípé Oduduwa Grammar School tí a bá ní pé ká wò ó, a lè sọ wípé wọ́n yára ńlẹ̀ bí àṣà torí láàrin ìṣẹ́jú kan 1 minute 26 seconds òun ni wọ́n ti ṣe kí ni wọ́n ti gbá àmì ayò alákọ̀ọ́kọ́ wọlé bàtà ó di 28 minutes wọ́n gbá ìkejì wọlé láàrin ẹ̀ ní abala àkọ́kọ́ Oduduwa gbá kọ́nà méjì nígbà tí Progress wọn ò rí kankan gbá bí ìdíje rẹ̀ ṣe ń lọ yìí a rí wípé eégún kéégún àwọn bàbá wa kọ́ pẹ́ fún wa lé wọ́n ní ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́ àfi ẹjọ́ bá forí ti dé òpin tó tó ṣe bí òwe a rí wípé pé Oduduwa score àmì ayò méjì ìyẹn ò tí ì sọ fún wa wípé ọwọ́ wọn ti jẹ̀ náà ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe ń wo olùkọ́ wọn ọ̀gbẹ́ni Délé Dábírí torí pé orí ìnàró ló wà ó mọ̀ wípé nǹkan tó lóyìnbó ń pè ní at stake ó mọ nǹkan tó wà ní at stake pé tí àwọn bá lọ sùn lọ torí pé a ti rí ìdíje tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n jáwé olúborí méjì pẹ̀lú àtàwọ̀jà tí àwọn àtàwọ̀jà náà padà ṣùgbọ́n bí mo ṣe ń wo ìdíje yìí bó tiẹ̀ jẹ́ pé Progress ó dàbí ẹni wípé bó ṣe ń gbá lọ yìí gbogbo nǹkan tí wọ́n máa ń gbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá ká sọ wípé eégún kéégún ni ṣùgbọ́n mo mọ̀ wípé bá ti ṣe ń lọ yìí pẹ̀lú bọ́dẹ̀ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ó ṣeé ṣe bóyá àwọn náà ti lè rí àmì ayò kan gbá sílé débi wípé wọ́n tún lè fa ìdíje padà wá ṣùgbọ́n kankan tí mo mọ̀ ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ní statistics tó wà lọ́wọ́ orí ìwé mi ní tábà sọ pé ní ball possession a rí wípé lọ́wọ́ Oduduwa 53 ní ball possession nígbà tí Progress tí àwọn ní 47 ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò ó lọ ẹ jẹ́ ká fi àsìkò gbóríyìn fún àwọn tí ó ń darí ìdíje lórí pápá lọ́wọ́lọ́wọ́ nítorí wípé Aki Honourable Shina Pella ẹjẹjẹ fún wọn ní àtẹ́wọ́ Honourable Members House of Representatives Honourable Shina Pella ọmọ bàbá kábíyèsí Honourable Shina Pella you are welcome aláṣẹ Quilos Honourable Shina Pella ọbẹ̀lọ kí kábíyèsí Honourable Shina Pella ọmọ bàbá Ìsẹ́yìn orò ọmọ bẹbẹ dìbòkọ ọmọ àgbàgbà tó gbàlú Ìsẹ́yìn dá ìlú mọ̀jà tó gbàrà lé àgbàyàtọ̀mọ Honourable Shina Pella you are welcome. Seated close to you is the Honourable Commissioner for Sports
Honorable Shina Pella, you are welcome. Aláṣẹ Quilos, ibi táwọn ti máa ń ṣe fàájì. This is the grand finale of Jaja 2 Principal Cup 2020, holding right away at Oduduwa College Stadium. And the scoreline is 2-0 here. Oduduwa College to Progress Academy. Honorable Shino Abiola Pella, you are welcome to our midst. The CEO, Quilos. Once again, permit me to recognize in our midst the Honorable represent fantastic, acrobatic, very fantastic. Goal number 3, Oduduwa College. I've done it again. Fantastic, acrobatic side. Fantastic, absolutely fantastic, ladies and gentlemen. The Director of Sports, State of Osun, Mr. Laye Adesiyan, you're welcome to our base today. Bó ṣe fi jẹ Progress Academy tó gba Copa Coca-Cola Under 15 Championship tó tún ṣe aṣojú Nàìjíríà ní South Africa ìyẹn ní 2017, àmì ayò 3-0 Odùduwà tó lè dá tó yẹ pé agídí náà fi na àta ọjà tó yẹ agídí náà fi na Fákúnlé kí lè rí sí ìdíje bó ṣe lọ. Ẹ ṣe àkọ́kọ́ ló jẹ́ kí n kí kábíyèsí Jìgìlìbí àti Àkún bàbá mo kí yín o lágbára Ọlọ́run àjọṣọdún yìí látúntọ́ ṣe tó ń bọ̀ lágbára Ọlọ́run mo dẹ̀ kí commissioners wa ẹ káàbọ̀ sí Ilé Ifẹ̀ mo mọ̀ pé tẹ bá dòṣogbo ẹ ń sọ fún wọn bẹ̀ pé ìlú tí wọ́n ti ń wo bọ́ọ̀lù Ifẹ̀ jẹ́ number 1. Ẹnu mi gbà láti sọ àti káàkiri adé gbogbo ọ̀rọ̀ tó ń dùn gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun ṣùgbọ́n ìlú tó ti ń wo bọ́ọ̀lù ju Ilé Ifẹ̀ ni Great Ifẹ̀, Great Ifẹ̀, Great Ifẹ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ bọ̀ látàárọ̀ mo mọ̀ pé Ọláyínká Àbíkúnlé ti sọ̀rọ̀. Orúkọ mi ni Coach Dabiri Ayọ̀délé Favour láti iléèwé Odùduwà College. Èmi ni olùkọ́ni eléré bọ́ọ̀lù ti Odùduwà College nílùú Ilé Ifẹ̀. Báwo ni ìfẹsẹ̀wọnsẹ̀ yìí báwo ló ṣe rí, ṣé òjòrò wà ń bẹ̀ àbí ó lọ nírọ̀wọ́rọ̀sẹ̀? Lákọ̀ọ́kọ́ mo dúpẹ́. Thank you very much. Oya. Presentation of medals to the best coach. Now, Fair Play Award to Fakunle Comprehensive High School. Executive Chairman, Oyo State Road Transport Management Agency. Okumefu, next please put your hands together for Okumefu anointing the best goalkeeper of the tournament. Jaja 2 Principal Cup 2020, best goalkeeper. Okumefu anointing. The scholarship worth is of 7 million naira. This boy demon, Eloma, Kábíyèsí, Barrister Ọlámilékan Ọ̀jọ̀wọ́nrẹ́, Kábíyèsí, ẹ̀gbọ́n náà máa sanwó scholarship ẹ̀ nìyẹn. Podolski, Kábíyèsí ló tún ti gbàdé. That will be presented by Honorable Shina Abiola Pella. Is going to the best player of the tournament. Kábíyèsí, ọmọ yìí, ìgbà tí competition bẹ̀rẹ̀,
single-handedly ló máa yọ Fákúnlé nínú ọ̀fìn tí Fákúnlé bá ti wà nínú ọ̀fìn ọmọ yìí ìyẹn Kudus ó máa Kudus jáde yàtọ̀ sílẹ̀ yìí ọmọ yìí nìkan inú competition yìí inú gbogbo àwọn tọ́jọ́ contest ni kò gba card ó ní ò gba card and ọmọ yìí ló ṣe the most assist nínú competition yìí Kudus. Fantastic. One thing is this our coach ẹ sọ pé òun ló tún máa ń tètè dé training òun dẹ́ni the last person tó máa ń kó training thank you and next the highest goal scorer ọmọ Alẹ́kan. orúkọ mi ni Comrade Bíyì Ọdúnládé tí mo gbà kan jẹ́ commissioner fún eré ìdárayá àti àmójútó àwọn ọ̀dọ́. Mo rí ìdíje tí à ń gbálé ní ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ṣe agbátẹrù ẹ̀. Mo rí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti jẹ́ kí ayé àwọn ọ̀dọ́ wa dá sí i, láti jẹ́ kí àwọn tó ní ẹ̀bùn bọ́ọ̀lù gbígbá kí wọ́n rí wọn kí wọ́n jáde, alájẹ́ kí ìrẹ́pọ̀ tó dáa kó wà láàrin àwọn ọ̀dọ́ wa. Ju gbogbo ẹ̀ lọ, gbogbo àwọn ọ̀dọ́ àtolùwòran tán bá wá síbí ọkàn wọn máa kó ní àwọn ìwàkiwà, wọ́n á parapọ̀, wọ́n á lè ṣe bó ṣe kàn ṣe láwùjọ. So inú mi dùn pé ó rí báyìí. Mo sì nígbàgbọ́ nítorí lọ́dún tó ń bọ̀ ó máa lárinrin jù báyìí lọ, nítorí pé nǹkan tí bàbá fi lọ́lẹ̀ yìí nǹkan gidi ni wọ́n fi lọ́lẹ̀, ìyìn ni wọ́n fi lọ́lẹ̀. Ọlọ́run dẹ̀ jẹ́ kí bàbá Ọlọ́run jẹ́ kán pẹ́ fún wa, kẹ́mi wọn ó gùn nínú àlàáfíà àtara líle. Ìdíje gidi ni ti bàbá wa Ọ̀jájá. ẹ ṣé o ẹ ṣé o ẹ ṣé o ẹ jẹ́ máa ń yàn kankan o ẹ máa ń. Thank you, Honorable Commissioner. Now we are going to the final presentation of motto, zoom zoom, and trophy. This is still Ọ̀jájá 2 Principal Cup 2020, ladies and gentlemen. Ní báyìí, the winner college come for your medals. Odùduwà College. To be the best, number one and nothing less. Lead me to my destiny. I have waited patiently. But expectation ni pé tó máa fi máa di ẹlẹ́kẹta tó máa gbá ẹ̀ wọ́n ní máa kárí gbogbo South West nílẹ̀ Yorùbá tó gbogbo ẹ̀ làwọn tí ó máa gbá Ọ̀jájá kọ̀ọ̀bẹ tí máa wá. Mo lè fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa Ọ̀ọ̀nìrìṣà ìyẹn ọba Adéyẹyè pé fún irú nǹkan yìí ní ilẹ̀ Yorùbá ó jẹ́ nǹkan tó yẹ pé ó motivate àwọn èèyàn. Ẹ máa rí pé tẹ́ bá wo àyíká wa ń sìn ẹ máa rí pé èrò pọ̀ gan from other states làwọn yẹn ti wá kì í ṣe within Ọ̀ṣun state nìkan àwọn yẹn ti wá àwọn èrò pọ̀ wá wò nítorí pé inú dúdú ní everybody jáde wá gbọ́dọ̀ kan yín bá lè máa ṣẹlẹ̀ láti máa lè jẹ́ kí àwọn ọ̀dọ́ wa náà kó máa dàgbà sí nínú eré ìdárayá láti bẹ̀ lọ ẹ máa wo àwọn tó fẹ́ play in simba nínú àwọn school méjì tó fẹ́ play in simba àti rí àwọn yẹn tó ṣe pé ó ṣe takuntakun tó yẹ pé láti bẹ̀ lọ àwọn náà máa bọ́ sí ìpele tó kàn tó ti máa lè ṣe dáadáa tó bá di ọjọ́ iwájú wọn máa rántí pé àǹkan yìí nígbà tó àwọn play ní Ọ̀jájá Cup ní orúkọ àwọn jáde dẹ́mùdẹ́ ìgbìyànjú tí kábíyèsí wa náà ṣe tó bá lè máa kárí gbogbo throughout the nation ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wọn nílé máa ṣe ìpátá ṣe gbogbo àwọn nǹkan tí ó dà kiri gbogbo irú ní sinmi àìtẹ́ bá wo orí fídíò oríṣiríṣi àwọn èèyàn ló wà ń bíbà ìgbọ̀n irú nǹkan yìí ó ń jẹ́ kí àwọn ọ̀dọ́ náà kan tún mọ̀ nípa eré ìdárayá sí sí òmùdẹ̀ rọ àwọn tó bá tún jẹ́ pé àwọn náà tún wà ní ipò lágbára sókè tó yẹ pé àwọn náà tó lè ṣe nǹkan tó ju báyìí lọ fún ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀ so Ọlọ́run máa ràn wá lọ́wọ́ then lérí ilé ìtẹ́sọ́ lórí ti nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọdún tó ń bọ̀ yẹn èmi fọ gẹ́gẹ́ bí kábíyèsí wa ṣe sọ tẹ́lẹ̀ pé ní ọdún tó ń bọ̀ yẹn wọ́n máa extend ní South West pé gbogbo àwọn ilẹ̀ Yorùbá pátápátá
máa fọ́ ìlú last year Ọ̀jájá àti ìlú kan ló play final lọ́dún yìí again Ọ̀jájá tó ṣe àwọn Odùduwà náà tó ṣe takuntakun lórí pé Odùduwà ilẹ̀ Odùduwà náà ti fẹ́ gbá kọ́ọ̀pù yìí láti make sure pé àwọn dé final again ọlọ́dẹ máa fọ́ ṣe lé ní bọ́ọ̀tù ẹni tó máa ń win lára àwọn méjì lé ní ọwọ́ Ọlọ́run ló wà but àwa èèyàn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara kan lè sọ pé Lágbájá ìlànà ìfẹ́ sí yẹn gẹ́gẹ́ bí ọmọ Ilé Ifẹ̀ ọmọ Odùduwà tọkàntọkàn mo lè wò pé Odùduwà náà ló tún ní kọ́ọ̀pù yẹn nítorí pé ìlú mi nìyí ìlú mi ò dẹ̀ bọ́ọ̀lù bàjẹ́ but eré là ń fọ́ máa yìí ṣe àwọn tó fọ́ láti Mọdákẹ́kẹ́ tọ́nà ìbísẹ̀ Mọdákẹ́kẹ́ àwọn ló máa pè pẹ̀lú ẹlẹ́ ọlọ́dẹ máa rọrùn ẹni tó bá fi gò sípà wọ́ sí ọlọ́dẹ máa Kábíyèsí wa ti gbé bọ́ọ̀sì sílẹ̀ fún ẹni tó bá gbégbá orókè pé àwọn ènìyàn wọn gbé bọ́ọ̀sì lé láti lè ṣe bẹ́ẹ̀ ẹni tó bá jẹ gbákejì náà ẹni tó bá ṣe kò kejì náà òun náà tún ní ìtọ́ta náà máa fi ṣèbàjẹ́ fún díẹ̀ yìí wọ́n fi yẹn encourage àwọn ọ̀dọ́ wa láti máa ṣe kí láti máa yọjú sí sport torí pé Ọlọ́run mọ̀jú ọ̀la. Kábíyèsí ní ọdún tó ń bọ̀ ó tún máa dùn àwọn ọmọ òye mi lọ́wọ́. Odùduwà kọ́lẹ̀ Kábíyèsí ní ẹ̀rọ fún dídà pẹ̀láwọn nírọ̀lẹ́ ìtọ́lá àkọ́kọ́.